eléyìí ó kéyìí ó àkìrí gbọ́ ọmọ kẹ́kùn mari ọpẹ wé déléwé tí bàbá mi dé ní lulẹ̀ lọ́dọ̀ rìṣà o Foluso lálẹ́rì Osunrayi ni mo ké sí ni o ọpọ́dún méjì dédòdédò lè rántí olódodo bá o ọ̀dàrẹ̀ náà kò ó dojú alágbèrè òkùnkùn dẹ̀rọ̀ ṣòpá o ìdèbòrà ọ̀yà rẹ̀ Osunrayi ó kù lágbèyìndé ó mú kí alágbèrè bá rorororororo igi dá o mọ́jọkùn mọ́jẹ́kù ló nǹkan bá jẹ lájúlé ọrùn lẹ́kọ̀ọ́ ajẹ́ ọmọ rẹ̀ dàbọ̀ o orí ọ̀fẹ́ ọmọ rẹ̀ èké o ẹ àbá o ọmọ rẹ̀ dàbọ̀ o ìbùkún mi ọmọ rẹ̀ èké o ó kù lágbèyìndé ó mú kí alágbèrè bá rọrùn ìwò wà ìrìnwó olúwa ṣèkẹ́mi ọmọ rẹ̀ olúwa ṣèkẹ́mi ọmọ rẹ̀ èké o ẹ àbá o abaka késìún lẹ́rẹ̀ méjì ká lẹ́sẹ̀ dẹ̀lẹ́ o èmùlé lọ èmù ṣẹun ayanyan. súnlé bàbá o. kìtì ẹ̀gbọ́n rẹ̀ ẹ̀yìn ké rororororo àwọn ẹ̀ nínú ṣe hàn o àwọn ẹ̀ nínú ṣe hàn o Abíọ́dún Osunrayi Olúwafẹ́mi Osunrayi Olúwapọ̀mí Osunrayi Ayọ̀délé Osunrayi Sunday Osunrayi ọmọkẹ́ alágbèrè bá rororororo ọwọ́ ọmọ rẹ̀ dàbọ̀ ọwọ́ ọmọ rẹ̀ dàbọ̀ Foluso lálẹ́rì Osunrayi lọ ẹ̀yà ìṣe lẹ́mọ̀dọ̀rọ̀ ìtàn ẹ̀hàn àbúrò rẹ̀ méjèèjì ké o Adéwálé Osunrayi àti Hupsin Ọpẹ́yẹmí Osunrayi aláṣẹ Hupsin imagery studio kẹ́ lamẹ́ríkà o ogun lágbèyìndé ó mú kí alágbèrè bá ẹ̀gbọ́n iye múlẹ̀ lọ́lọ́dọ̀ rẹ̀ ṣá o ọ̀dàrẹ̀ náà kó dojú alágbèrè òkùnkùn dẹ̀rọ̀ ṣòpá o ó ṣe gbèríkìlú wálẹ̀ kojú aró ní o ọmọ rẹ̀ dàbọ̀ erinwó ajula morokun dẹdẹ erinwó